pé ìwọ lọ ra mọ́tò. Wọ́n ẹ̀kẹ́ rání. Ní títẹ̀ ìtọ́jú méjì tó kú ọ̀lọ́dọ̀ mi. Agbára yín náà ni bàbá. Kọ́mọ́ ṣe pé ọ̀n ti ń kówó mi nígbà tó ń sakọ̀wé. Ọlọ́mọ jẹ́. Lọ ti sáré ra mọ́tò. Ọlọ́yẹ ni pàpà. Pé kọ́ yẹ tó bẹnu rẹ̀ nígbà. Ẹ̀gbọ́n lọ ti ṣe. Ọlá yín náà ni. Ọlá mi. Bẹ́ẹ̀ni sà. Ẹnìkan ló fọ̀nà hàn mí. Kọ̀kọ̀ lọ. Bẹ́ẹ̀ni sà. Ṣé kìí ṣe pé gbọ́yọ̀ ọmọ ẹgbẹ́ ìjàgùn? Rárá ọlọ́mọ jẹ́. Mi ò jẹ́ kí irú ẹ̀. Ṣé kìí ṣe fàyàwọ́? Rárá mi ò jẹ́ kí irú ẹ̀ bàbá. Àwọn kọ́nà àmì náà ní ìfọ̀nà àmì. Màá fọ̀nà mọ́ yín. Bọ́ Adé kí wá fún yín ní ọdún yìí kẹ́tì. Orí owó. Èmi lọ ọ̀rọ̀ tí wá mọ́. Ó tó di pé mo lọ gba nọ́mbà sí. Ọ̀hún ti ìgbà nọ́mbà rẹ̀. Mi ò sí gba nọ́mbà ẹ̀. Mo ní kí wá fi hàn yín náà ni. Lọ́tún rántí mi nígbà. Igi dábà ní. Ọjà sì ní fi jáàmù. Mọ́tò náà ní jáàmù. Ọdún náà ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Àmọ́ ọ̀fọ̀nà. Àmọ́ ìwúrí bí wọ́n jókòó sí náà ní yóò dà fún ọ. Sọgbọ́n mọ́tò yóò ní jáàmù. Ọ̀nà ìfi rùkú wọ̀ fi ní rùkú wọ̀ náà. Bó ṣe rí nù. Ọmọ lọ rí lọ́mọ bọ̀ rí. Ọtí náà ní. Mú ẹ bá wo yọ̀dá mú yọ̀dá. Wípé ọ̀yọ̀dá rẹ̀ fún mi. Ẹ̀fẹ̀sà. Bàbá o, òbúrú. Máa rí iṣẹ́. Wọ́n láti ṣe wá ríra. Máa rí yẹn, máa lọ rí onítọ̀hún. Tí bá rí, mo ti wí màá sọ fún yín. Òbúrú. Bí ọ̀la ṣá màá sọ. Bá ń sọ̀nà tèmi náà. Bá ń sọ̀nà tó máa gbọ́ sí ìlọrin. Àrárá o, àníkẹ́ mú lọ mú yọ̀dá. Mú yọ̀dá. Ọtí. Ẹ ṣe pọ̀ sà. Ẹ ṣe sà. Ìwà dáa. Ọdún lọ náà ló ń sà. Òbúrú. Ẹ láyọ̀ láàpàdé. Ilé ìmọ̀ ìyá mi lẹ́nu kàyéfì. Wọ́n rọra sí o. Kọ̀ǹgbà dẹ́rẹ́bà sí lọ́dà. Ọ̀dàbọ̀. Nǹkan ńlá. Bẹ́ẹ̀ ni. Ẹni tí ọmọ bíi dẹ́gbẹ̀rẹ̀ rẹ̀ náà. Olúwa rẹ̀ yọ sáré yọ fẹ́ kú. Àbí kò máa fún kí ló dé ṣẹlẹ̀. Ṣé o mọ làbídì ká ní débẹ̀? Làbídì sọ ní bàbá àkàlà. Bàbá àkàlà àdìbò ti gbèsè kó. Lárugẹ. Tí mo bá fà bá ìṣòdè, tí mo fà bá ìṣòdè, tí mo tún fà bá ìṣòdè. Àwọn wa nìyẹn.